mother of the bride. Yes, so how does it feel? I give God all the glory. I am so overwhelmed. I'm so happy. I'm so grateful. I can imagine. You look spectacular, by the way. Really? Ladies and gentlemen, we're outside for JP 2025 alone. Finally. Finally, we have it. You look so amazing. The most beautiful bride alive. You look amazing, Priscilla. This You're alive. Yes. So now let's go and get you married. Let's go, let's go. No, let's go. Amazing. Thank you. So, what was your first reaction when Prissy told you she was getting married? That he was the one? Yeah. I was shocked. Because every time I said, you have to get married when you're 23, 24, she's like, no, when I'm 27. So when she finally said, he's the one, I was like, my what came to pass. I sensed it and I knew it was going to happen.
And when did you know that Juma was your son? You know, it's a different thing when you know that, okay, yeah, this is my partner. But when did you know that this was the perfect person for your daughter? So he's so intentional about his family. The way he loves his mom, his sister, his brother, his friends, his people. You know, like any man who is intentional about people and mostly his family, his mother, trust me, he's a good man. I'm putting that down for future references. Yes. Thank you. What is your most sincere wish for your daughter and for Juma? That her children will make her more proud than she has made me today. Amen. Thank you so much. Ladies and gentlemen, ladies and gentlemen, Yabo, Otimbo, Yabo, Otimbo, Tani Presido, Yabo Jo, Tani Presido, Yabo Jo. I bless God for today. And for every soul that has come to celebrate with you, may the Lord bless them. I love you. Ladies and gentlemen, Yabo, Otimbo, Yabo, Otimbo, Tani Presido, Yabo Jo, Tani Presido, ladies and gentlemen, Yabo, Otimbo, Yabo, Otimbo, Tani Presido, Yabo. Ìlera lọ́rọ̀. Ní ojoojúmọ́ ni ọ̀pọ̀ ènìyàn ń ná owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ sórí ètò ìlera, èyí tó fi kún àkọsílẹ̀ mílíọ̀nù 2. tó bá lè mú àdínkù bá àkọsílẹ̀ yìí, ìbá ti dára jù. Nípa gbígbé ayé ìlera pípé pẹ̀lú ìdùnnú àti ayọ̀ tó fi mọ́ mímu omi. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ mi dáadáa, mímu omi. Ǹjẹ́ o ti gbọ́ nípa ẹ̀rọ omi hydrogen rich water HO1? Ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 ni wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún ètò ìlera wa láti iléeṣẹ́ Best Ecotech Company tí wọ́n fi ìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Japan, tí iléeṣẹ́ Century Healthcare Limited sì jẹ́ ojúlówó alágbàtà wọn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà. Omi hydrogen rich water kì í ṣe omi lásán. Omi tí o lè fi rọ́pò omi tó ń mu lójoojúmọ́ láti máa ṣe ìwòsàn fún àgọ́ ara rẹ nípa àwọn àìsàn àrùn bíi dárúkọ rẹ̀ bí o bá ṣe ń ṣe ọ́ sí. Tí wọ́n bá ti ní ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 lọ́wọ́, àbùṣebùṣe nìyẹn. Omi hydrogen rich water HO1 láti bí ẹ̀rọ ìpèsè omi yìí ni àwọn onímọ̀ ẹ̀rọ scientist dókítà fi òǹtẹ̀ lò láti máa mu bí omi lásán fún ìlera pípé. Ọ̀pọ̀ ẹ̀rí ló ti wá nípa mímu omi hydrogen rich water. Wọ́n ní omi tó ju owó rẹ̀ lọ ni. Inú àwọn kò bá ti dùn délẹ̀ ká ní àwọn ti ní ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 lọ́wọ́ tipẹ́tipẹ́. Síbẹ̀ àwọn sì ń dúpẹ́ fún omi hydrogen rich water yìí lójoojúmọ́. Ọgbọ̀nràn kòkó àgbọ̀n, ìwọ náà lè bẹ̀rẹ̀ sí ní mu omi hydrogen rich water lónìí tó bá ti ní ẹ̀rọ tí ń pèsè omi yìí ní ìkáwọ́ rẹ̀. Máa mu hydrogen rich water lónìí kó sì rí iṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀. Àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Láti ní ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 lọ́wọ́, ẹ pè 0806 630 3810 0816 833-0743
níbikíbi tẹ́ ẹ bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà àbí ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water á kàn yín lára. Owó ìdákọ̀mọ́ lásán ni o. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ Century Healthcare Limited nìkan ni ojúlówó alágbàtà ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Mímu omi hydrogen rich water láti bí ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water alárèrè ìlera pípé ti wá sí ìmúṣẹ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.